Ìyanu ni orúkọ mi. Eré orí ìtàgé ni mò ń ṣe. Ìyanu. Ọmọ tó ń sọ tó sọ tó. Jọ ṣe máa gbé ìhó mi pẹ̀lú àwọn ọkọ mi. Because èèyàn tó bá ń live tí ò ní àkíyèsí irú wọn máa ń padà parun. Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà. Wọ́n ti ní pé òní mọ iye kan tí tó bá sọnù. Now that you lost me, you are coming back. Wá ti mọ̀ pé irú àwọn èèyàn bá yẹn àlùwàlá olóńgbò wọn ọgbọ́n àti kẹran jẹ ni. Kò sẹ́ni akẹ́gbà kàtàkà. Oh my God! Kí ni gbogbo rubbish ń sìn? Kí ni gbogbo òṣì ń sìn yìí? Ẹ sọ fún mi náà. Ẹ sọ fún mi pé màmá àwọn ọ̀rẹ́ ẹ̀ máa fi jó ọkọ̀ bá máa fi join mi. This is rubbish. Ẹ mọ̀ pé mi lọ́mọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Mo ti prepare ara mi, gbogbo lines mi pátápátá ni mo ti rehearse, mo ti mú everything. This girl kò jẹ́ kí anything yọ. Ẹ máa ga ju àwọn tó wà wájú yín lọ. Àmì o. Ẹ lè di star. Tẹ bá rí star, ojú òfurufú lẹ ti gbé mi. Meaning kò yé mi. Meaning ni pé owó yóò kì í ṣe owó mi. Jẹ́ kí nǹkan yé mi. Ṣé aṣẹ́wó ni ẹ ni àbí runs girl ni ẹ? Lọ́dà kò ti yà wò. Lọ́dà kò ti síwìn. Wo ṣọ́tí níbi ti bàtà yìí máa kọ́ mọ́ ẹ lórí gbogbo nígbàrọ̀ tó ń ṣe gbogbo jẹ́nà rẹ̀ máa já máa lọ tà dànù ni. Kéèké kúkú lọ́dún sí kọ́nà náà. Èwo ni kọ́nà òṣì tó fẹ́ lọ dúró sí ṣó fẹ́ gbọ́ torí kò ti rìn dìjú bẹ́ẹ̀ o dẹ́ǹsì tó rẹ̀ ní ọ̀nà ìmọ̀ọ́ṣẹ́ lọ́bẹ̀ tí mi ò ṣe fẹ́ fẹ́ mi ò lè máa mọ́kàn tó mo máa tẹ̀sí tẹ̀lé mi. O ní dẹ́sì mọ́ o ní jò. O ní dẹ́sì mọ́ you use your brain tó bá mi ti obìnrin mi use your brain. Èyí ilé burú báyìí kúrò yẹn tó máa bá ṣe. Wọ́n lè gbogbo èèyàn kú lára ẹ̀. O lè dáyé gbé. Ẹ kúkú ye wà náà nìyẹn náà tẹ́ ẹ̀rọ ọmọ bí gbé àti gbé porin náà ìtẹ̀dàbomi adágún. Ó bá yẹ kó bí akọ́ nígbẹ̀gbọ́n ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi ni màá fún yín jù báyìí lọ.